Ẹ káàbọ̀ sórí ètò new update nípa King Wasiu Ayinde. Wọ́n ti tender apology nípa orin tí wọ́n kọ ní 2 days ago. Tó ní tó bá lóyún kóyún sàárà ni. So orin yẹn ti fa oríṣiríṣi rògbòdìyàn gan lórí social media. So mo wá ròyìn pé àwọn náà ti wò ó pé ó bọ́n ṣe kọrin yìí pé kò bójú mu. So wọ́n rán kan lára àwọn ọmọọṣẹ́ wọn kó wá ṣàlàyé bí orin náà ṣe jẹ́. So wọ́n ṣáà ti tender apologies. So àwọn fídíò tẹ́ máa gbọ́ lórí ètò yìí ó máa tó bí 3 sí 4. Ẹ̀yin tèmi ẹ jọ̀ọ́ bẹ́ bá ṣe ń wò ẹ bá mi drop comment yín, ẹ drop opinion yín, mo padà bọ̀. And I'm here to address the viral video that have been circulating online for some days now. I will start by taking full responsibility of whatever happened on stage on that particular day, because I was the one who interpreted the aluju to Alaji when the percussionists were playing the beats. And I think where everything went bad was the fact that it happened at a very sensitive period, which I take full responsibility and accountability for. This particular beat that caused the whole issue is not new, and we've been using this beat for a very long time now, since Mr. Anyokule Anyolowo rejoined the band. He was the one who originated the beat, but as at that time it had no meaning, it had no interpretation, and it has become one of Alaji's favorite aluju so far. Like, he's always excited whenever he hears the beat. So fast forward to some months ago, we were at an event. I, Mr. Anyokule, and other band members, we were at the backstage. We were having fun, we were catching crews. So during the playful moments, I told Mr. Anyokule, this alujo, tẹ́tí ẹ̀ ń lù yìí, kí ni ìtumọ̀ ẹ̀ tí sọ ìtumọ̀ ẹ̀ fún wa? Ó yẹ kí ìlù yìí kó ti ní ìtumọ̀ tọ̀dọ̀ ẹ̀. So it was now like, ó ti ẹ̀ dábẹ́ gbogbo aláwa bí, ó yá ẹ jẹ́ ká wá ìtumọ̀. So people were, like, everybody were bringing up different versions, different slangs to the alujo as at that day. This Tobaluyun Koyun was not even the first, it was not the second. The first version we gave to it was Tobagbemu Lasan, Wahala ni Jublo Fun. So we were having different versions of it, jokingly, and it happened before this incident of the mother and the daughter. So we jokingly made the beats that day. So on this particular day that the incident happened, I won't lie to you, honestly speaking, from the beginning of that show, Alaji was in a very good mood with the band. Everybody, we were happy. He was dashing out money. We were having quiz time. So everybody, we were all excited. That was why you could see how everybody were laughing during that moment, because we were doing everything out of excitement. And it was not it was not intentional. It was a harmless fun moment for us. So the beat came up again during the exciting moment. So I now told Alaji that this is the interpretation to that beat now. So out of that excitement, I was really shocked. And to be honest, this is why I'm making this video, because Alaji knew nothing about this. He was not involved in the interpretation. He never told us anything. He didn't put any words to our mouths. So that was why I was really shocked that so papa ri itumosi alujoyi. But we were all like, we were just excited that day. We were not laughing because of the mother and the daughter. We were not referring to anybody. It was just a fun moment. It was totally harmless and not intentional. So that's why I'm making this video, to apologize and take full responsibility for whatever happened that day, because whatever reactions we are getting online now is expected, because it happened at a very sensitive period, and we are very sorry about it. On behalf of being the percussionists and the whole band, we are very, very sorry about it. And to everyone who was hurt, disappointed, please, we are very, very sorry. It all happened out of excitement, and we were not referring or doing it intentionally to hurt anybody. We apologize. Please, Ejo, Emma Binu. We are very, very sorry, and I pray God restores peace and happiness to everybody involved. I truly hope the
explanation clears up the misunderstanding and everything. Please, Emma Binu, and please, I'm not doing this video out of threats or prayer because I wasn't pressured to do any video. I'm doing this with all honesty and sincerity. Like, we are very, very sorry. Emma Binu, Emma Binu, Emma Binu. We had different versions to this Aluju. We had different versions to it, but we accept the fact that it came at a very wrong time. Please, we are sorry. Àyìndé kí tún lélẹ̀ tó tún kọ báyìí nítorí lọ́hùn òun wo ló tún kọ sílẹ̀ báyìí ó kọ tiẹ̀ wó láàárọ̀ kùtùkùtù ó kọ tiẹ̀ wó pé kò kọ tiẹ̀ dá everywhere rú ni kí ló tún kọ báyìí òun wo tún lélẹ̀ báyìí ṣẹ́rin tó kù tá tún máa jó sí lélẹ̀ báyìí dé ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ tó ní nígboro mọ̀ papọ̀ gan-an ó pé àwọn ọmọ ẹ̀ àpọ̀ ó dẹ̀ mọ̀ pé púpọ̀ nù wà bìnrin ni wá ṣóyìn lélẹ̀ tó tún kọ yìí bàbá mi. Prayer point rèé o prayer point lélẹ́yìí bí ìrè ti gbé sílẹ̀ báyìí o. Lọ́n ṣàánú mi má jẹ́ san sàá ọkùnrin sọ bẹ́ẹ̀ pé kí lọ́n ṣàánú ẹ̀ kó má san sàá ọkùnrin. Rí lélẹ̀ jọ ṣé ọ̀tún tí gbogbo àtàtú màmá jó sí lélẹ́yìí báyìí tá bá tún lọ pàtì báyìí. Lùbùkù tó tún gbé sílẹ̀ yìí látún ọmọ ajó sí Àyìndé òhò lẹ́tọ̀ ṣe kó dáa lùbùkù ló lù sílẹ̀ yìí Àyìndé bàbá mi kọsí bá ní bàbá wá sí wọn wèrè kán máa ní who is your father ìwọ àti ta ni problem yìí nìyẹn Àyìndé bàbá ti Tiwa ni bàbá Tiwa ni wẹ́sẹ̀ boy ṣó let me zip it bí àṣà yàwòlé à ní zip it. I reserve every of my comments. Àyìndé, bàbá mi, mélòó mo pè ẹ́? O tún ti ṣe lé iná, o ti everywhere ru. Lesson learned. Tó bá ti ń fẹ́ ènìyàn kan, tí wọn bá ti sọ fún ẹ pé kò níyún, má níyún o, má ṣẹ̀sín ara ẹ o. Kò ń ṣe gbogbo ènìyàn tí ń bẹ̀ sùn tí ń dùn ẹ ló nífẹ̀ẹ́ o tí ènìyàn bá ń bọ̀ tó bá fẹ́ kàn tó bá ń pariwo I love you irọ́ ni o situational love ni o ní time yẹn ni love yẹn wà ń bẹ o tó bá wá mọ̀ pé ò ń fẹ́ ènìyàn kan tó mọ̀ pé wọ́n pẹ̀lú ènìyàn yẹn level tọ̀tọ̀ lẹ́wà jọ dọ́gba o meet up to that person's standard ṣeré tó fẹ́ ṣe ń bẹ̀ kó get out. Ehe buku tó fẹ́ ṣe tó ń dùn mọ́ ẹ níbẹ̀ kò get out tó bá fi ẹ́ hàn bí tó fi ẹ́ hàn yẹn bẹ́ẹ̀ ló mọ̀ sí o wọ́n wá lọ ṣeré títí o wá ṣe é débi olóyún obìnrin àwọn mistakes tá à ń ṣe pọ̀ but I repeat let me zip it bí àṣà ya wòlíì zip it. wàhálà èmi ṣáà láìkí nǹkan tí màá ń ṣe bóyá tí àwọn èèyàn bá ń ṣe báyìí fún yín ẹ máa mọ̀ pé kò sí ìgbàlà kankan lórí social media ọlọ́run mo láìkí nǹkan tó ṣe ẹ máa mọ̀ pé kò sí èrè kankan lórí social media ọ̀nà tẹ́ ẹ gbà wá fún ẹ mọ̀ pé nǹkan tí máa yìí ṣe ń bí ó fight back ni ó fight yín back ni ó fight back ó tún reiterate wípé sẹ́ ń tẹ́ bá fẹ́ ṣe ni kẹ́ ṣe òun ò gbọ́ mọ́ ó fight back ni pé okay ẹ fi pé ẹ lè mess about pẹ̀lú òun lórí social media ẹ fi pé lè fi TikTok dẹ́rù bà òun ẹ fi pé lè fi Facebook dẹ́rù bà òun ẹ fi pé lè fi Twitter dẹ́rù bà òun ó yá ẹ go to hell ó kọ́ yín bluff ló sọ ẹ go to hell ló ṣe fún yín ó fight back ni ẹ rò pé kò mọ nǹkan tó ń ṣe ó fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ariwo tẹ́ ń pa gbogbo igbe tẹ́ ń ké gbogbo àhà tẹ́ ń ṣe bó tiẹ̀ bá ń dùn gan ó jẹ́ kẹ́ ó useless ẹ̀ mọ́ yín lọ́wọ́ ni tẹ́ ẹ bá mọ̀ tabara àwọn èèyàn kan tó bá ń ṣe báyìí fún yín ẹ̀yin èèyàn ẹ máa mọ̀ wípé kò sí ìrànlọ́wọ́ kankan lórí social media ẹ máa wo at the end of the day sí wọ́n máa wá gba owó àwọn wa ní ẹgbẹ́ àkáǹtì síta fẹ́ dáwó fún ìyàwó kinní kan tó bá ṣe ni àwọn á kó àfọbìnrin wọn á kó àfdání mo láì nǹkan tí máa yìí ṣe tó fi dá yín lóhùn táwọn èèyàn bá ń ṣe báyìí fún yín ẹ̀yin èèyàn ẹ máa mọ̀ wípé àwọn ọ̀nà wà
recently nǹkan kan ṣẹlẹ̀ sí mi tó jẹ́ wípé ká ní pé onítọ̀hún kò gba ọ̀nà tó gbà yẹn ni kò sí nǹkan tó máa ṣe, nǹkan tó rí gbà lọ́wọ́ mi kò ní rí gbà. Tí woman yẹn bá ṣì ń lọ sọ́dọ̀ ọba mẹ́wàá sẹ́, nínú ọba mẹ́wàá méjì àdá lóhùn náà ẹ̀. Èyí tí bàbá Wàsíù wá ṣe yìí, ó wá fi sọ fún yín ni pé ẹ go to hell, òun kọ́ lòun ní sàrà ni. Irú máyì dẹ̀kẹ̀rẹ̀, irú máyì, irú alájì yìí, kì í ṣe pé kò ní emotion, ó ní bẹ́ ṣe lè play ẹ̀ tó jẹ́ wípé ẹ máa hit ẹ̀ hard níbi tó da tẹ́ pé láìsí pé nìkan kan sọ̀rọ̀ fúnra rẹ̀ á bá rẹ̀ sọ̀rọ̀ nínú ilé, ẹ kọ́ rí pé wọ́n kàn yanjú kinní yẹn lábẹ́lẹ̀ ni. Honestly, bí ẹ ṣe ní kò tọ́jú ọmọ tó, àwọn ọmọ ẹ̀ ò fi ṣeré, àbẹ́yìn ò kí n rí pé àwọn ọmọ ẹ̀ ò fi lẹ̀ ni. Àwọn ọmọ ẹ̀ mọ̀ pé bí ò bá fáwọn lówó, orúkọ yẹn máa ṣílẹ̀kùn fáwọn. Àbí ọmọ ẹ̀ tó lọ ṣe kinní ní Sùúrùlérè sí, ṣé agbára ọmọ yẹn ló débẹ̀ ni? Bàbá yẹn ló ṣílẹ̀kùn fún un. Irúkọ táwọn ọmọ ẹ̀ máa ń jẹ lọ́dọ̀ ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ní ẹ kò tọ́jú ọmọ, àwọn ọmọ ẹ̀ ò fi ṣeré, wọn ò filẹ̀. Ẹ ti rí láàrin àwọn ọmọ ẹ̀ bó ṣe ń ṣe rí. Because ó mọ̀ pé kì í ṣe owó ẹ̀ lórí ní màtà, nǹkan tí orúkọ ẹ̀ Grace torúkọ yẹn kárì. Mo dẹ̀ sọ fún yín pé ẹ̀ǹkan èèyàn kan náà máa ń rí nínú wọ́n lè ẹ̀ǹkan nínú ọdún mẹ́wàá ni. Ẹyọ kan bẹ́ẹ̀ yẹn nínú ṣé òun nìkan ló ń kọrin ni. Bẹ̀tẹ̀ tó náà bá ti dá ó ti dá. Mi ò support nǹkan tó ẹ bá fìpò ṣe o. But I'm just telling you pé in tó ṣe fún yín ó fight yín back ni. Ta ló máa wá dùn jù? Èyí tó ṣe fún yín sìn á dùn gbogbo àwọn obìnrin. Mo gbọ́ káwọn obìnrin kan ti ń sọ pé ṣe ti rí sí ẹ̀yin obìnrin tá bá ń sọ fún yín ẹ̀yin single mom. Ṣe rí pé ẹ̀yin bí 100 lẹ bú Wàsíù. Ẹ̀yin bí 2000 lẹ ṣépè fún lẹ bú. Nǹkan ẹyọ kan tí ò pé 2 minutes. Òun ló fi dáhùn báyìí o. Mo dẹ̀ gbọ́ pé kíní máa da gbogbo ìgboro rú. Nǹkan ẹyọ kan yìí. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ẹyọ kan tó ta bá lè rí. Ó ta bára lé, ó ta bára oko, ó ta bẹ́ẹ̀mí gan torobìnrin ni mí. But bí 2000 ló ti bú o. But nǹkan ẹyọ kan ló fi dá yín lóhùn yìí. Tó fi dábẹ́ ni pé ìfà kíní á tún dá ìbànújẹ́ fún màmá ọmọ tó bọ́ síta. Á tún dákún bànújẹ́ ẹ̀ ni. Ọlọ́run. Á tún dákún bànújẹ́ ọmọ yẹn. Á dákún bànújẹ́ màmá ẹ̀. Àwọn èèyàn tí wọn ò lẹ́nu tẹ́lẹ̀, wọ́n á tún ráyè bú ọmọ yẹn pé bàbá ẹ̀ ti ní sàárà ni. Ó jọ ìyá ẹ̀, wọ́n á sọ wípé àìmọye èèyàn méjì tó ń jọra wọn tí ẹ̀jẹ̀ ò dẹ̀ ta pọ̀. Àwọn èèyàn méjì jọra wọn, ó léèyàn kan, mi wá mọ̀ bóyá bàbá Wàsíù náà, ó léèyàn kan ní National Theatre tó jọ Wàsíù yìí gangan bí ìmumu. Ó dàbẹ̀ ni pé ìyá kan tó jọ bí wọ́n gé wọn sí méjì ni. Wọ́n á sọ wípé èèyàn jọra wọn ò mí pé bóyá òun ló bí. Ló bá tán. Irú nǹkan tó sọ yín sìn. Ó dá bànújẹ́ kún bànújẹ́ màmá ọmọ yẹn, ó dákún ọmọ yẹn, ó dákún ẹbí ẹ̀ pé sàárà ni. So torí ẹ̀ èèyàn máa ń fi ọgbọ́n ṣe nǹkan. Over 2000 ló ti bú bàbá yìí o. Èsì ẹyọ kan yìí ó máa da lérú dọ̀nà rú, ó tàbí èmi gan ta gbá gbogbo obìnrin ayé. Èsì ẹyọ kan tó kọ̀ rọra fún tí ò pé 2 minutes. So èèyàn láti ní sùúrù. Irú èèyàn báyìí emotion ẹ̀ ló máa play. Irú ẹ̀gbọ́n ọmọ lọ́yà tó ti di kíní ní Sùúrùlérè yẹn wá bó tiẹ̀ ṣe máa wá lọ pẹ̀lú ọmọ yẹn. Àwọn ọba bó bá máa fi bá ọba bíi 10 sọ̀rọ̀ bíi 2 á dá ẹ lóhùn. Ó tiẹ̀ wá bọ́ta kó kọ́kọ́ call attention àwọn lọ́ba yẹn kó má gbọ́mọ sí kẹ́tì ẹ̀ kọ́kọ́ lọ fa bẹ́lẹ̀ tó bọ̀. Gbogbo yín ti fi pé social media yẹn o ò ní ìrètí yín. Now ó ti sọ̀kò, ó ti jùkò, ó ti rí tarí pé òun ò gbọ́mọ sàrà ni. Kí lẹ fẹ́ ṣe sínsìn? Kí lẹ fẹ́ ṣe sí? Òkò tó tẹ̀ jù yìí, ó ta bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó tún wá sọ fún yín pé ẹ lọ sí TikTok. Kẹ kúrò lórí TikTok, ẹ lọ sórí Facebook. Kí lẹ fẹ́ ṣe sí? Ọlọ́run kó fún wa lẹ́mìí ọgbọ́n. Máa yìí dẹ̀kẹ̀rẹ́ ó máa ní emotion. Máa yìí ó ní bó ṣe lè play ẹ̀tẹ́ pé Ọlọ́run á sunkún á tún bẹ ọmọ yẹn. But yìí tẹ́ ṣe yìí. Ẹ káàárọ̀. Ṣé bó ti fún yín lẹ́sìnsìn? Kí lẹ fẹ́ ṣe sí? Ta ló tó mú? Ọlọ́run nìkan ni. Ọlọ́run ò dẹ̀ ní mú. Ó máa mú gan bóyá tó bá ti kú tán. Ọlọ́run ò ní mú. Ẹ má jẹ́ àtanra wa. Ẹ̀yin obìnrin ní kẹ́ jẹ́ kó rí yín pé ẹ̀yin tẹ́ bá dẹ̀ fi pé ọkọ ṣẹ̀yìn, ìyàwó ṣẹ̀yìn. Ẹ má rí social media bí solution. Ẹ má rí social media bí pé òun ló máa gbàgbára. Kò sí nǹkan kan tí social media lè ṣe. Ó ní yóò 1 versus 2000. Ọ̀rọ̀ tí ẹ yọkọ tí Wàsíù sọ yìí ó carry weight ju 2000 people tẹ́ ti sọ̀rọ̀ lọ. Ṣé wá rí báyìí?
káàbọ̀ padà ẹ̀yin tèmi, mo lérò wípé ẹ gbádùn ètò yìí. Ẹ jọ̀ọ́ má gbàgbé láti drop comment yín, ẹ má gbàgbé láti drop opinion yín lórí àwọn fídíò 4 tí ẹ wò yìí, àti èyí tí àǹtí Yínká sọ, àti èyí tí ọmọ Wàsíù Àyìndé tóun náà sọ, àti orin gan tí wọ́n kọ ń bẹ̀. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti share opinion yín. Fídíò yìí ó gbẹnu tán ó gbẹnu tán. So kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin tèmi, mo kí gbogbo ẹ̀yin tí ẹ subscribe sórí ètò yìí, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ tún subscribe lẹ́yìn tí ẹ ti wo ètò yìí tán.